Kama gbagbe ashawa, kama gbagbe ashawa, asha omo Yoruba, koye ko ma ti eku o, kama gbagbe ashawa, kama gbagbe ashawa, kama gbagbe ashawa, asha omo Yoruba, koye ko ma ti eku o, kama gbagbe ashawa. Abini bi baba wa, ohun abi wa bi baba wa ni, asha omo Yoruba, ko ye ko ma ti eku o, ka gba sha na gegege, ka ma gbagbe asha wa, ka ma gbagbe asha wa, asha omo Yoruba, ko ye ko ma ti eku o, ka ma gbagbe asha wa. Ifa ma ja mofo se mofo la tari mo fi sugar ni awon wo wo olo be ri mo wa be eta osun ifa o ba wa se ase adura o ma gba ase adupo fun ile to ma ri fun odu rere to gun ate loni lodu ma yo se ifa o ba wa se adura wa o gba odu ifa ta o fi se taniji loni a ma ri ni ese olobara lotun ogun dani owo osi awon abalawo papo mo pe ni obara egun ton kini mo pe obara egun ton sugbon ka to lo ninu itan fai e ba je ka ko se ba fun ohun mi la o to je asuaju ere e ja tun fi ba fun ohun mi la to je asuaju ere ani e ja fi ba fun ohun mi la to je asuaju ere evangelism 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 ire la ma ri gba ase ara anu gba ase ara anu gba ase ani fa bati le kun ka to rowo je ase a o ni mo ni ra ase ifa buru ko ni se lori ase e ja gbo e ko fa ti a fe bi se itaniji loni yo je itan ti o ko wa ni opolopo eko e ja gbo fa na bo se lo eya lele bo wo lanu oluwa ase be nbe lanu ti fa e se ona ti mo po omi la to bi je be ni be ri ire ni fa mi wi ifa mi osu bi ade afun agonjo bi eleyi ti so mo lori sa odo eleyi dawon orisa yo ma towo e bo sun ti o ma towo are e bo nu epo won ni ko kara nile e bo ni ko ma se kini fa ti so oni ire ni kini ire ni fa mi wi ifa mi osu oni fa mi osu bi eni ti oba re egun to ba bi ifa ti fori o wa ku si owo are eni ti aba da fa ifa ni pe ko lo tawe sa omi lo re ifa no isa omi ni o la mi fa ti wi niyan agbonjo bi ohun lo mo isa odo to n ba ti ta omi lo le awon o isa omi wa da lola sugbon ohun fun are yo tun ma ti owo are bonu epo kini kan ti fa so jeje ni elepo duro iwo to si mo pa ala lo wo o si n fowa re bayi o le gbe po ko de n da sinu ati ta ni se ra agbonjo bi ni se ra eni ti a ba da fa ifun fa nu wu iwa kan bi fa ti wi niyan ifa logun to n ja ifa logun lo n fowa re fa wahala sinu aye are o ifa ni ohun to n fa lotun ti n fa lo si ifa ni ohun to ju emi e lo ni fa bi fa ti wi ninu oba re egun to niyan ifa leni ti oba re egun to to bi ni gbodu ifa lohun to ju emi e lo ni fowa re fa ifa ni báwọn ewu mọlẹ ṣe ń kẹ tó òun fún wa rẹ ní ti ọwọ rẹ bọnu epo báyìí tó gún fi ń jà fálẹ́nì kankan òun fógun já o fálẹ́nì kó lọ yẹrẹ o àgọ́jọ bí báwọn òrìṣà bá ti tọwọ́ ẹ̀ bọnu oṣù báyìí ayọ̀ kú báyìí a nínú oṣù ká lọ ti bọnu epo oríṣiríṣi ìjàmbá wa bẹ̀rẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀ sí lọ́tún wá dẹni tí ò ní sinmi òun ló wá lọ dáfẹ́ ọdọ ìbáláwo ẹ gbà wọn kí ló ń ṣẹlẹ̀ sóhun tó fi jẹ́ gbogbo ohun tóun ṣe kò lójú òun táwọn òrìṣà lọ rẹ̀ wọ́n ní lóòótọ́ wọn náà orí mọ̀lẹ́ ti da lọ́la wọ́n ní ṣùgbọ́n wàhálà ti ń fọwọ́ àti ń kó rẹ̀ sí ń kọ́ wọ́n ní wàhálà ti ń fọwọ́ rẹ̀ fà wọ́n ní òun ló ń fogun jà o wọ́n ní dìgbà tó bá tó jáwọ́ ìgbà náà ni a tó ṣe kíni látọ́ ní sinmi ifá ìkọ́ wa lẹ́kọ̀ọ́ pé àwọn orí mọ̀lẹ́ gangan wọn kẹ wà ṣùgbọ́n àwọn àfọwọ́fà wa gan fúnra wa fífẹ́ pọ̀ jù nígbà tírúmọ̀lẹ́ bá da ẹ lọ́lá tó ṣe obore fún ẹ ǹjà fọwọ́ fà ẹ kò ní fa wàhálà sí ẹlẹ́sẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ṣubú lónìí àfọwọ́fà wọn ni nítorí náà ẹ jẹ́ ká sọ ìwà wù kí ni mo wí ẹ jẹ́ ká sọ ìwà wù
pele du mari ko ni je ka wa ti o wa ara wa bo ni ase ifa buru ko ni se lori wa ase ifa en kilo fun ni ti oba re igun to ba bi pe ko se kini ko ma fo wa re fa wahala si omo ntagbare ba gbe ni ko se kini ko se ko se ko si ma wo mu fe dabi lagbaja mu fe dabi temegbo elomi eledu mari ati ke yo tu se ma wa mu ti o so ni kiri atara be yo ma se kini yo ma sase danu yo ma padanu orisirisi ifa buruko ni se lori wa ifa elomi fori looto ngba ti fa ba fori o wa fu si e lowo bo se ma ri bo se ma lo ire abeni ti fa e fori ti o lori dada nkan to je gogo bi fa se nto wo e bosu o ninu epo lo n fe gba nkan Eledumare aba wa si won se Eledumare aba wa si won se Eledumare aba wa si won se ile ni ba mi wi ba mi osu bi ile ni ba mi wi ba mi osu bi ade afun agojo bi ade afun agojo bi ele ti so mo lori sa odo ele ti so mo lori sa ele to ri sa nto wo e bosu ele to sa nto wo ma so ba re bo nu eku ma do ba re bo gogo so wo pe ti fa ba bi ni nbe nko ire ni nda fun ni ire ni nda fun ni ire ni fa ma se o se ifa buku ko ni se mo ala se ani ka so ase ka so wa wo iya ti fele ikogbon akogbon jeje ni wahala duro telomi a lo fun wa re fa wahala kini mo wi yo wa da letun lo wa ma wo su Eledumare aba wa se ase elaboru elaboyi elaboru bo se se kama gbagbe asha wa ama gbagbe asha wa asha omo yoruba ko ye ko ma ti eku o ka ma gbagbe asha wa ka ma gbagbe asha wa ka ma gbagbe asha wa asha omo yoruba ko ye ko ma ti eku o ka ma gbagbe asha wa abi ni bi baba wa ohun abi wa bi baba wa ni asha omo yoruba ko ye ko ma ti